Hallelujah. Amen. Orúkọ Jésù. Ọlọ́run tó nípá àtagbára ìwọ la gbéga o. Ọlọ́run ìtìlẹ́yìn wa àtagbára wa ìwọ la gbéga o. Ọba lánàá, léni àti lọ́jọ́ tó ń bọ̀ ìwọ la gbéga o. Ọlọ́run tó máa ń mọ òpin láti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ayé ìwọ la gbéga o. Alpha àti Omega ìwọ la gbéga o. Ìpilẹ̀ṣẹ̀ àti òpin ìwọ la yìn lógo. Ọlọ́run láíláí, arúgbó ìgbàanì ìwọ la gbéga o. Ọba àwọn ọba àti Ọlọ́run àwọn ọlọ́run ìwọ la gbéga o. A fi gbogbo ògo ìyìn àtọlá forúkọ yín torí pé ń bẹ láàyè síbẹ̀. Ipá ń bẹ lọ́wọ́ rẹ, agbára ń bẹ lọ́wọ́ rẹ. Ìwọ lẹlẹ́dàá wa, bàbá wa àtọlọ́run wa, olùtọ́jú gbogbo ẹ̀dá alààyè. A gbé ọ̀gá bó ṣe ń tọ́jú ẹja ló ń tọ́jú ẹran, ló ń tọ́jú ẹyẹ tó ń fò lókè, èèrà tó ń rìn nílẹ̀. Mélòó mélòó àwọn ènìyàn tí ò níṣẹ́ ṣùgbọ́n ebi ò pa wọ́n kú. Mélòó mélòó àwọn tó ń ṣiṣẹ́ ṣùgbọ́n tí àánú rẹ ń fọhùn láyé ẹnì kọ̀ọ̀kan wa. A sọ wípé ẹ ṣé, ẹ̀yin lọlọ́run. A yìn yín torí pé ẹ dára sí wa nínú oore-ọ̀fẹ́, ọlá àti ọlá ńlá. A gbé yín ga o Jésù olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì, ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, ẹ gba ìyìn wa. Ògo ni forúkọ ńlá rẹ lórí ohun gbogbo tó ń ṣe lórí ayé wa láì dáwọ́ dúró. Bọ́lọ́run bá pajúdé sí ènìyàn ní ìṣẹ́jú kan, gbogbo ayé á sì parẹ́. Bọ́lọ́run bá daṣẹ́lẹ̀ láàrin ìṣẹ́jú kan sí èkejì, a ò ní rí nǹkan kan tá à ń pè ní ayé mọ́. Bẹ́ẹ̀ ni, ògo ni forúkọ rẹ̀, Ọlọ́run tí ò daṣẹ́ sílẹ̀ lórí ọ̀rọ̀ ayé wa. Ó ní kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Olùpamọ́ wa, ó ń ṣọ́ lílọ wa, ó ń ṣọ́ bíbọ̀ wa. Òun lálábò àtolóore ọ̀fẹ́, alábò ilẹ̀ Góṣẹ́nì. Ó ń fagbára rẹ̀ hàn nígbà ni, ó sì tún fi hàn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí àwọn wòlíì, ẹ gba ọpẹ́ wa. Ògo ni forúkọ ńlá rẹ̀. A sọ wípé ẹ ṣé ní ti ẹ̀ṣẹ̀ wa gbogbo, ẹ fàánú dáríjìn. Bàbá, lẹ́ẹ̀kan sí a bẹ̀ ọ́ lórúkọ Jésù, ẹ pa àṣìṣe wa rẹ́. Ẹ yọ́nú sí wa o. Ọlọ́run ẹ ṣàánú fún wa o. A ó yin orúkọ rẹ. Gbogbo ipá àti agbára, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ sọ̀kalẹ̀ sínú ayé ọkàn kọ̀ọ̀kan tó ń wò mí. Lórúkọ Jésù Kristi, ẹ sọ̀kalẹ̀ sínú ayé ọkàn kọ̀ọ̀kan tó ń wò mí. Tó bá jẹ́ pé ní tòótọ́ ló ṣeé ṣe kí omi ó gbìyànjú ṣùgbọ́n kó má lè gbé òkúta. Tó bá jẹ́ pé ní tòótọ́ ló ṣeé ṣe kó jẹ́ pé bí òjò ti lè wù kó rọ̀ kó pọ̀ tó kò ní paná nú òkúta. Gbogbo ọkàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ni mo sọ sínú ayé rẹ. Ògo ayé rẹ ò ní ṣe é pa. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, bí ènìyàn ti lè wò ó gbìyànjú tó, ẹni tá a bí nínú obìnrin tàbí àfàbẹ́ gbé jáde tó lóun ó wo ibi tó fẹ́ gbé ìrìn àjò ayé rẹ gbà lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ọlọ́run tó ní àjùlọ lọ́wọ́ yóò tẹ orí wọn ba fún ọ. Ẹni tó lọ́ọ̀ní ń lọ, mo sọ lórúkọ Jésù, ya kó di àtẹ̀gùn fún ọ síbi gíga. Ẹni tó lọ́ọ̀ní ń jẹ́ èèyàn, mo sọ lórúkọ Jésù, ya kó di àkàsọ̀ fún ọ síbi tó ti jẹ́ èèyàn. Ẹni tó lọ́ọ̀ní débi tó ti ń retí rẹ fún ògo, mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó dáa kó di àkàsọ̀ fún ọ síbi tó ń lọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Gbogbo ọkàn tí Ọlọ́run dá nínú ayé kan fọwọ́sowọ́pọ̀ fún ìgbé lórí sókè rẹ. Oòrùn, òṣùpá, ìràwọ̀, ojú ọjọ́, ọ̀sán tàbí òru, afẹ́fẹ́ àti oòrùn, afẹ́fẹ́ àti ooru, ọyẹ́ tàbí òtútù, ohun gbogbo tí Ọlọ́run dá kan fọwọ́sowọ́pọ̀ lórúkọ Jésù fún ìṣerere tìẹ. Torí pé olóore ọ̀fẹ́ àti wo fọ́nrán yìí, mo sọ bí Ọlọ́run ti ń bẹ láàyè. Gbogbo ibi tó bá dé lórúkọ Jésù, ó yá lọ rí àánú gbà bí ọba. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Bíbélì ní níbi tí ọ̀rọ̀ ọba bá wà, ó ní níbẹ̀ ni àṣẹ wà, agbára sì ń bẹ pẹ̀lú. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ìfààyè gbà bí olórí àti aláṣẹ lórúkọ Jésù á sọ̀kalẹ̀ sínú ìrìn àjò ayé rẹ lọ́tùn tàbí lósì, níwájú tàbí lẹ́yìn, ní gbogbo ilẹ̀ tó yí ọ ká lórúkọ Jésù. Yóò so rere fún ọ jẹ bí Ọlọ́run ti ń bẹ láàyè. Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yóò ní bàjẹ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò ní dòkú bí Ọlọ́run ti ń bẹ láàyè. Ọjà tó jókòó tì, okòwò tá a mọ̀ ọ́ mọ̀, kàkà kó ṣubú nídìí okòwò yìí lórúkọ Jésù. Iṣẹ́ ìyà gbé ọ ga, yóò sì gbé ọ dìde. Ó tayọ kọjá tí ènìyàn lérò. Mo gbàdúrà lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ọwọ́ ọ̀tún òdodo Ọlọ́run, Àìsáyà ló sọ bẹ́ẹ̀. Ó ní èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi dì ọ́ mú.
ọwọ́ ọ̀tún òdodo Ọlọ́run ni mo béèrè fún lórúkọ Jésù. Yá kó fà ọ́ lọ síbi tó ga, ibi tó wo kálíbà rẹ wípé kò tọ́ sí. Lórúkọ Jésù, ọ̀run mú ọ kọjá bẹ̀, láì wo tìwé tó kà, láì wo tinú ìran tá a ti bí ọ, láì wo ti orí àánú gbà tàbí ò tí ì rí àánú gbà rí. Gẹ́gẹ́ bí ìwé Hósíà ṣe sọ, ó lémi ó ṣàánú fẹ́ni tí ò tí ì rí àánú gbà rí. Hósíà chapter 2 verse 22. Ó lémi ó ṣàánú fẹ́ni tí ò tí ì rí àánú gbà rí. Mo sọ lórúkọ Olúwa, láì wo lẹ́vù bí àwọn tó bí ọ ṣe rí, bí wọ́n ṣe jẹ́ aláìní tàbí aláìjẹ́ èèyàn. Ògbọ́n tí Sọ́ọ̀lù sọ ni, ó ní kékeré sáà ni ìdílé mi ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, láì wo bí ìran tó bí ọ ṣe kéré tó nínú ayé, ẹ̀mí mímọ́ fàánú fà ọ́ sókè. Lórúkọ Jésù, yá lọ bá ọba jẹun. Inú igbó láti lọ wá Dáfídì rí. Àwọn àgbààgbà ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ láàyè, wọ́n ń bẹ ní gbangba, àwọn ń gbé nínú ìgboro, wọ́n ń bọ́ba jẹun, ṣùgbọ́n a ní ire yìí ò tọ́ sí wọn. A ní ipò ọba yìí ò tọ́ sí wọn. Àṣẹ yìí àwọn kọ́ ló kàn, Dáfídì ló kàn. Ẹ lọ wá nínú igbó tó wà, níbi gbogbo tó wò wà, níbi gbogbo tó wò bára rẹ. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àánú tá a ṣílẹ̀kùn rẹ̀ fún ìdílé tá a ti bí ọ, orí rẹ ni ó sọ̀kalẹ̀ sí. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, orí rẹ ni àánú yìí ó sọ̀kalẹ̀ sí. Ojú rere aláìlẹ́gbẹ́, àánú fi wá ọ rí. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́, àánú fi wá ọ rí. Ipò gíga yìí, àánú fi wá ọ rí. Ọmọyàn, ọ̀léyàn, láì wo tìran tó láti bí ọ jáde. Lórúkọ Jésù, láì wo tàwọn tó ń bá rìn, ìran rẹ ò tiẹ̀ mọ̀yàn, tí ẹ jẹ́ nǹkan kan nínú ayé, ṣùgbọ́n ìṣerere bẹ̀rẹ̀ látòrí tiẹ̀. Bóyá nínú ìran tá a ti bí ọ, wọn ò ṣe rere ń bẹ̀ rí. Bóyá generation kejì, kẹta, ìkẹrin tí ń lò ó lọ nínú òṣì àti àìní, ṣùgbọ́n nítorí pé olóore ọ̀fẹ́ àti bá mi pàdé lórí afẹ́fẹ́ yìí, mo sọ bí Ọlọ́run ti ń bẹ láàyè gẹ́gẹ́ bí wòlíì ọmọ wòlíì. Lórúkọ Jésù, lọ rí àánú ìgbà. Àánú yóò gbé ìwọ lórí sókè, a sì gbé ìran rẹ dìde láti ipasẹ̀ rẹ. A ó pa ìtàn òṣì rẹ nínú ìran rẹ láti ipasẹ̀ rẹ. Lórúkọ Jésù ni mo sọ, a ó pa ìtàn àìní rẹ nínú ìran rẹ láti ipasẹ̀ rẹ. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀nà tó gbòòrò tí ó wọnú ìdílé rẹ wá, tí àwọn ọmọ ológo tá a bí ń bẹ̀ ó mọ tọ̀ tí wọ́n fi mọ rógolò, ó dá ala ọ̀nà yìí láti pasẹ̀ rẹ. Ojú rere àtòrí ọ̀fẹ́ rẹ wá ọ rí. Àánú aláìlẹ́gbẹ́ tọ̀ ọ́ wá. Gbogbo tó bá ti dáwọ́ rẹ lé pátápátá kó máa já sí ìyanu fún ọ. Gbogbo tó dáwọ́ rẹ lé pátápátá láti ìṣẹ́jú yìí lọ, àní kó máa já sí ìyanu fún ọ. Mo tún sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dúró tó lòun ó wo ìṣubú rẹ, bí Ọlọ́run ti ń bẹ láàyè, níṣojú rẹ ni yóò ti ṣubú. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹni tó dúró tó lòun ó fẹ́ rí òpin rẹ, bí Ọlọ́run ti ń bẹ láàyè, kò ní rí òpin rẹ. Kàkà bẹ́ẹ̀ yóò ṣubú, ìwọ ó gorí ẹ̀ kọjá, wàá dẹ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ọ̀run sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, òmìnira dé bá ọ, àlàáfíà dé bá ọ, ìfọ̀kànbalẹ̀ rẹ dé, àánú yóò fọhùn, ó sì rógo rẹ lò. Àtayé àtọ̀run yóò yin Ọlọ́run lógo nítorí rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà, ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Ìwọ ènìyàn Ọlọ́run, ire ti bọ́ sínú ayé rẹ lásìkò yìí, ṣùgbọ́n rántí ẹni tó ní ire lọ́wọ́. Jésù ọmọ Ọlọ́run ni, tó ní ire lọ́wọ́. Fi ayé rẹ fún un. Tọ̀ ọ́ wá, gba ìpín tiẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó ní nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ń bẹ̀. Ibùgbé tiẹ̀ náà ti ń bẹ ń bẹ̀. Má jẹ́ kí Sátánì gbà mọ́ ọ lọ́wọ́. Má jẹ́ kí èṣù já ọ gbà. Má jẹ́ ó jí ọ gbé. Má di ohun ìní fún èṣù. Tọ̀ Jésù wá lónìí. Fi ayé rẹ fún, yóò sì dára fún ọ. Ògo ni forúkọ Ọlọ́run. Orúkọ tèmi ni Daniel Atúnníṣe. Yóò dára fún yín.